Akójúmọ́ mọ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì mọ́màwòrán ìpínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀ Akéde lórí ìtàtì Ìbàṣọ̀run ìlú Ìbàdàn. Ètò Ibedc light up Imole dé tí iléeṣẹ́ Ibedc tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀ òun náà ló ń dé sójú mọ́màwòrán yín níbi gbogbo tẹ́ ẹ ti ń bá iléeṣẹ́ Ibedc dòwò papọ̀. Ọ̀rọ̀ lórí iná ẹ̀lẹ́tíríkì pọ́nbélé òun náà la gbé dání ìyẹn lórí ètò Ibedc light up Imole dé. Ètò oníbàárà náà nìyí wọ́n fẹ́ súnmọ́ gbogbo oníbàárà wọn pátápátá kí ni tẹ́ ẹ fẹ́ mọ̀ lórí iná ẹ̀lẹ́tíríkì kí ni tẹ́ ẹ ń là kọjá kí gangan ló ń ṣẹlẹ̀ lórí iná ẹ̀lẹ́tíríkì yín lórí ètò Ibedc light up Imole dé òun náà lẹ́ẹ̀ ti gbọ́ torí pé ètò oníbàárà ni nígbà tí ètò bá ń lọ lọ́wọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ fi pè wá wọ́n á fi sójú mọ́ọ̀máwòrán yín ẹ lè bá dá sí i torí pé ní gbogbo ọjọ́ mẹ́jọ iléeṣẹ́ Ibedc wọn kì í tẹ̀tì láti fàwọn òṣìṣẹ́ wọn ránṣẹ́ sí wa níbo là ń lọ lẹ́nìí ta ni àlejò wa lórúkọ gbogbo àwọn tá àjọ mẹ́tò tèmi wá tẹ́sì gbádùn wa dáadáa hallelujah bọ́dúnrìn lórúkọ mi lórúkọ ẹnìkejì mi Ìdòwú bò ní ọdẹ odò bí gbogbo ilé ńkọ́ ojú rẹ̀ ti ẹ̀gbọ́rẹ́gẹ́ ń dán. Thank you. Good morning, wherever it is you are watching us. This is Ibedc Light Up Imole Day here on BCOS Television. Ibedc Light Up Imole Day is a program sponsored by the Ibadan Electricity Distribution Company in a bid to get closer to you, the customers. And of course, whatever questions you have, regarding electricity supply, whether it's about metering, payment platforms or systems, all that questions you get answers to right here on the program. For we always have a representative of the company right here with us. And we have something interesting to discuss today as well on the program. It's our pleasure to welcome you. I am Ido Shikuni. Ẹ jẹ́ kí ẹ máa tó wa létí pé iléeṣẹ́ Ibedc gbogbo ìlànà tẹ́ fi ń sanwó náà yín láì kúrò nínú ilé yín ó sì wà ń bẹ̀ láì kúrò abẹ́ tí ẹ fẹ́ ra mítà láì bọ́ sọ́wọ́ àwọn ìka èèyàn àwọn alọ́tán kó lóun ó kígbe ẹ̀dá lórí ètò yìí náà ni torí wípé ọ̀nà tẹ́ gbà tẹ́ fi ra mítà láì sí wàhálà àbáwọ̀ kan tí ẹ̀ ń gbé epo yẹnu pé mítà ọ̀fẹ́ kan wà níbì kan kí ni tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa mítà ọ̀fẹ́ ṣé lóòótọ́ ni àwọn ìsọ̀rí wo ló ń gbà ṣé gbogbo wa pátápátá gẹ́gẹ́ bí oníbàárà náà ni lórí ètò yìí wọ́n á yànnà náà fún wa tẹ́ ẹ sì mọ̀. Okay, let's get to it. Today we're discussing safety operation practices and culture. And our guest is right here with us. He was here last week as well, and we have the pleasure of having him again, of course, today. He is Mr. Aino Williams. He's the Senior Communication Officer for Ibedc. Good morning, and thank you for coming. Thank you for having me, Ido. It's our pleasure. Ẹ káàárọ̀. Ẹ kú ojúmọ́ gbogbo ilé ńkọ́. Ọdún tó kọjá ya dẹ̀ kú àwẹ̀ wọnú àwẹ̀ ọdún náà dẹ̀ máa wọnú ọdún náà ni. Ẹ ṣeun. Adúpẹ́. Thanks for having me. Iléeṣẹ́ Ibedc ńkọ́. À ń gbòòrò. Ẹ kú iṣẹ́ ìlú. À ń borí. À ń ṣẹ́gun. Ohun tí àwọn àgbéyẹ̀wò lóòrọ̀ iná ni pé àwọn ọ̀nà tí a gbà tó jẹ́ pé ààbò wa yóò fi ṣe pàtàkì sí wa tá a sì mógun torí wípé tá a mú lò tó jẹ́ pé ààbò ara ẹni náà làbò òlu gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ àwọn ìlànà wo là á gùn lé táàbò fi dájú irú àwọn ìgbésẹ̀ wo irú àwọn ìwà wo ló yẹ ká máa wù torí pé ẹlòmíì wọ́n ní a kì í dàgbà máa kí mọ̀ rìn ibi tá a bá mọ̀ àmọ́ ni ẹlòmíì ò tiẹ̀ mọ̀ pé iná ẹ̀lẹ́tíríkì bó ṣe jẹ́ ọ̀rẹ́ wa tó ọ̀tá ni tẹ́ bá délé ẹlòmíì báyìí gbogbo àwọn sọ́kẹ̀tì àti bó tán tẹ́ bá wọnú ilé ẹlòmíì bóyá wà nílé ìdáná ọmọ á máa gbé yín ni ẹ máa wò pé kí wọ́n ní àpò sí nǹkan kan bó ṣe láti pè ká ti kọ́lé ìbá ṣe é ṣe bó ṣe rí nìyẹn rárá o àwọn ọ̀nà wo là á gbà tó fi jẹ́ pé ààbò dájú torí pé tí ààbò ara wa bá ti dájú ààbò àgbègbè ibi tá a wà àti ìlú ohun orílẹ̀-èdè wa á ṣe dandan fún wa. Okay, so let's get to it. Now, talking about safety operation practices and culture, when we talk about accidents by their very nature, occur, their eventualities, their happenstance. And because they oftentimes happen unplanned, there's always a reason, a reason, of course, to make sure there is something in place, like a plan, to handle them when they happen. So this morning, Mr. Williams. Actually, Ibedc wọ́n fún wọn náà. Miss ought to have been here today. Bẹ́ẹ̀ ni ó ti há sórí. Oh, I see. Bóyá owó ìtọ́mọ. Now, when we talk about accidents, what other plans that Ibedc has in place to, ensure safety when they occur? Established safety measures, safety procedures
are always in place to prevent mishaps. This happenstance you're talking about. Because electricity is a dangerous, very dangerous, useful resource. It's needed to power development, it aids development, but at the same time, the usage must be safe, because not following the safety protocols will definitely engender danger. It will lead to circumstances that we don't pray they happen. It could lead to serious damage of properties. It could lead to destruction of lives. It could lead to electrocution. That is the main. Electrocution is just death via electricity. So these are the things we try to ensure we prevent right from the onset. So measures are put in place to protect customers and employees to ensure that whatever we do is within the safety environment. Okay. It is safe. That's what we do. Okay, but we would love for you to itemize or clarify Number what one, those measures are. we do safety checks. Safety checks are to ensure that, for the fact that you have done it yesterday does not mean that you won't do the same thing today. So there's what they call maintenance. We maintain infrastructure and make sure that when applying some measures, they do not constitute hazards. Hazards are prevented, they are controlled. So we practice safety drills for our staff. Safety drills are, we just create a scenario where we want to check whether you really are alert. You know what to do when the environment is not safe. We ensure that our staff, in carrying out an assignment, they use all the safety tools, PPE, personal protective equipment, the use of gloves, hard hat, because if something can drop, instead of landing direct on the head, it lands on the heart. You use your safety boot, so you are kitted to minimize danger. So these are the things we and more. Adúpẹ́, Ọ̀gbẹ́ni Aina Williams. Kí ni ìlànà ètò ààbò tí iléeṣẹ́ IBEDC gùnlé fún àwọn oníbàárà àtàwọn òṣìṣẹ́ wọn? Bóyá nǹkan kankan ṣẹlẹ̀ bí ìjàmbá iná ẹ̀lẹ́tíríkì léyìí tó jẹ́ pé ó yẹ kó mẹ́mìí lọ ṣùgbọ́n tí ò lè mú lọ. Àwọn ìlànà ètò ààbò wo lẹ́gùn lé ní iléeṣẹ́ yín? Ilẹ̀ ààbò tá a gbé kalẹ̀ ni wípé àwọn ìlànà ó wà fún oníbàárà, ó wà fún àwọn òṣìṣẹ́. Àwọn òṣìṣẹ́ wa kan tó jáde, wọ́n ń pe kíní kan ní toolbox maintenance. Gbogbo tó máa mú láti lò fún iṣẹ́ yẹn ó gbọ́dọ̀ wà ńbẹ̀. Tó máa fẹ́ lọ ṣiṣẹ́, gbogbo ohun tó máa jẹ́ kí jàǹbá má wà fúnra wọn gangan tó jẹ́ òṣìṣẹ́. Irú wọ́n ń pa àwọn kíní kan ní safety boot. Boot yẹn orí ẹ̀ inú ẹ̀ wọ́n insulate ẹ̀ tó yẹ pé tí nǹkan bá jábọ́ lè kò ní bà lẹ́sẹ̀ direct. Atadànù. Then gloves mo sọ ni àwọn ìbọ̀wọ́ yẹn rọ́bà gidi, kì í ṣe tó ti níhò àbí tó ti bó àbí tó ti yọ. Pláyà tó máa lò, pláyà tó máa ní rọ́bà ń dì ní. Tí ìṣó ní irin. Ìgbà tó bá mú rọ́bà pláyà onírin dání tó fi ń gé tó fi ń jíjẹ náà. At the end of the day, kí ló máa ṣẹlẹ̀? Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ pé mo mọ̀ lánàá. Safety checks láti rí pé. Tàní yàtọ̀ sí téèmù tó yẹ kó mọ̀. Mo pàdé ọ̀rẹ́ mi kan ó ní iná òkè gbé òun. Ọjọ́ tí iná gbé. Ṣé o fi nǹkan sára ni? Èmi ò mọ tó fi sára, kò sí nǹkan tó tiẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo rẹ̀. Báwo ni ṣe wá gbé àbí tó kó ti sọ fẹ́yìn ló jẹ́ kí iná gbé? Àfojúdi ni. Ó ní o máa ń sí ẹ̀mí, mi ò mọrú ẹ̀mí tó ń ṣe. Àwọn kan lẹ́mìí, wọ́n lè sẹ́mi. Ọjọ́ tí náà yẹn gbé. Bóyá máa ń lúwẹ̀ẹ́. Mo lọ bá lọ́sibítù, mo ní ó sọ fún mi pé náà ò kì í gbé ẹ. Kò sí nǹkan tó ń jẹ́ kó máa fojú diná. Gbogbo nǹkan láti rí wípé ó máa ń ṣiṣẹ́. Wọ́n tún gbé kan tó mo gbà láti sọ lédè Yorùbá. Station guarantee ni pé wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ lórí òpó. Pé àpò ti dájú ń bí òpó. Iná ò gbọ́dọ̀ sí bẹ́ẹ̀. Ò gbọ́dọ̀ ṣẹ́jú. The station is guaranteed for safety. Nothing. You can even do epo mọ́tò jangolova lórí ẹ̀. Ṣùgbọ́n pé. Ìṣe pé lóko sáré dé ṣẹyẹ lójijì. Kì í ṣe gbogbo náà tó dẹ̀ mú lọ ni wípé àwọn kan ò dédé mú lọ. Ó lè yẹ pé wọ́n carry out to. Àwọn iṣẹ́ kọ̀ọ̀kan àtúnṣe. Láti rí wípé line yẹn wà stranding, ó wà tension. Tàwọn
òṣìṣẹ́ yín ilé-iṣẹ́ yín òun lè mẹ́nu bàlàtẹ̀ kan àwọn tó jó níbàárà yín kọ́. ara ẹ̀ là ń ṣe yìí ara ìṣítí ẹ̀ là ń ṣe báyìí sí lórí rédíò lórí tẹlifíṣàn. ẹ báwo mi máa ń fọ aṣọ tí wọ́n sà sórí wáyà wọ́n láwọn òkè níná. ẹ máa jọ ẹ̀wọ̀n níná wọ́n ti ṣe rí ọ̀rọ̀ tẹ́sán yẹn ó ti ṣẹlẹ̀ rí wáyà yẹn bẹ̀rẹ̀ sí ṣaṣọlé iná. ẹgbà tí yóò sí náà ni. ẹgbà tí yóò sí tán bá múná wá ń kọ́ iná àdẹ àti omi rẹ̀ kẹ̀rí kọ́ńdọ́tọ̀ ni o kọ́ńdọ́tọ̀ lomi àsìkò òjò ló tiẹ̀ wá le jù tí wáyà bá já sínú àgbàrá ẹni tó bá tẹsẹ̀ bọ́. tó tẹsẹ̀ bọ́ nú omi àgbàrá yẹn. tó la ṣe máa community engagement wa kò sí ní táwọn máa ṣe community engagement báyìí a máa rí pa àsọ̀rọ̀ ìṣítí ọ̀rọ̀ ètò ààbò torí pé a ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. àmín ẹ ṣeun. Okay, so you've talked about the safety measures in place to protect consumers and staff alike. Yeah. Now, in spite of measures being in place, there's sometimes the possibility when an accident occurs, the person who is tasked with handling it may just want to rush in for maybe in a bid to prevent further damage. So what exactly does the IBEDC do to drill the safety first principle into employees? One of the ways to handle hazards or near fatalities, you that is coming to address or arrest the situation, you should be calm. You have to calm down and take control of yourself and your environment. Ensure that whatever has caused that accident is completely neutralized. It's no longer causing danger. It's something that the effect is completely minimized before you can say you want to do anything. If it is not safe, we have is it a slogan? If it is not safe, don't do it. If it is not safe, don't try anything. Ensure that your left, your right, because let me say something personal. My elder sister lost 2 sons to electrocution. The second boy was very, very inquisitive. Those days there were no DSTV. It was area. So the wire cut fell on the roof. So the roof already was energized. So the boy just climbed, wanted to adjust the area, and it got stuck there. But the elder brother, who was 11, was calling his name. What are you doing there? That's why in Ibedc we do we go to schools, secondary schools, to enlighten pupils, students, telling them the danger of some safety, some careless behavior that it leads to. So the elder brother, trying to help his younger brother, got stuck too. So the family lost 2 boys, and that we still, the pain is still there today. So if it is not safe, don't do it. Wọ́n ní tí wọ́n ti jẹ́ pé kò sí ètò ààbò bẹ́ẹ̀ tí ààbò bá ti dájú mọ́ wulẹ̀ rìn débẹ̀ má lọ síbẹ̀ rárá ní tí wọ́n sọ léèbó náà. Ẹ jẹ́ ká wò tá a bá sọ wípé ọlọ́màjẹ ara ìdá ọlọ́màjẹ ara ìdá tí nǹkan kan bá wá lọ ṣẹlẹ̀ bóyá òpó owó wáyà bọ́ sílẹ̀ tàbí ẹnìkan iná kan gbé ṣe mọ̀ pàwọ̀ ilé rárá lélẹ̀ ìyá máa ṣe wá bíi pé ẹja gbélágbájá ńlẹ̀ àwọn ọ̀nà wo lèèyàn lè lò tó ṣe pé irú ẹni bẹ́ẹ̀ tó fẹ́ ràn yàn lọ́wọ́ òun náà ò ní lùgbàdì náà ẹ̀lẹ́tíríkì. Mo ti rí ẹ tó fẹ́ ràn yàn lọ́wọ́ rí tẹ́pọ̀ nǹkan kan ló wá kú. Kí ló dé? Bẹ́ẹ̀ ni òun gangan ni kíní yẹn lọ tó ti ẹni tí ó ràn lọ́wọ́ wọ́n gé apá ẹ̀ wọ́n gé bọ́tò òun gan kíní yẹn ti lọ rọ́ sí òdì. Gbogbo ọ̀nà wo ló yẹ kéèyàn gbà ká tẹ̀ sọ pé wẹ́ẹ̀ sí. Wọ́n wà ní wípé kọ́kọ́ tiẹ̀ wà gbègbè ẹ̀ ná ṣé nǹkan tí mo fẹ́ ṣe yìí ṣé ààbò wà ń bẹ̀ tí ó bá ti sáàbò kó má bàa di ó da kéèyàn kan kú ju kéèyàn 2, 3, 4 kú lọ. àkùtẹ́ ilé kọ́lọ̀ má jẹ́ àárí. So ẹ kọ́kọ́ take charge náà ẹ fara balẹ̀ ẹ calm down kí ni ká kọ́kọ́ ṣe kí ni ká ṣe gbẹ̀yìn ṣùgbọ́n gbogbo yín wà lọ ń rọ́ lọ́bẹ̀ ẹ fẹ́ gbẹ̀ni náà ẹ mọ̀ bóyá ààrẹ wà ní energize àwa sọ yín ó ti di lóòdù ó dẹ̀ wá sọ yín di conductor gbogbo orúkọ báyẹn láti máa ń ṣe ọ̀rọ̀ ìṣítí la ṣe ń ṣe training fáwọn staff la ṣe ń sọ fáwọn oníbàárà ẹ kọ́kọ́ lọ paná ná ó da kí ná má sí. ṣùgbọ́n máa bẹ̀ mí wá. tí náà bá ti sí àìsí láti gbé ẹ bá dẹ̀ máa gbé gan ẹ gbé with care kẹ má tún lọ sí léṣe mo ti rí ẹ sẹ pé wọ́n ń gbé yàn wọ́n ṣe gbé gan ò dáa wọ́n máa ṣe kọ́ tó pè ní CPR fún pulmonary resuscitation láti wọ́n á fẹ́ atẹ́gùn sí inú ẹ̀ wọ́n á rí i pé
Mo mọ̀ tí aya So rẹ̀ bá ya oxygen rẹ̀. padà sínú ara rẹ̀ torí ẹ̀jẹ̀ lọ́xygen oxygen ọ̀jẹ̀ ló ń lò ló fi ń gbé ẹ̀jẹ̀ káàkiri gbogbo ara so wọ́n á tó assist ẹ̀ lórí ìyẹn then ohun tẹ́ gan máa lò ẹ jẹ́ make sure pé Àwọn ìbọ̀wọ́ tí wọ́n fi sọ tí ìdíjáwọ́ lásán. bẹ́ẹ̀ ni wọ́n pe kíní kan ní first aid ẹ apply ẹ̀ fún ẹni tí Nǹkan ṣe so that jàǹbá ẹ̀ ò ní pọ̀. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká dé ilé agbára káwọn tí iléeṣẹ́ IBEDC tí wọ́n ní fún wa. À ń bọ̀ náà. Look, what you dey do there? I want. You wan do wetin? Shey you don forget wetin happen to your friend wey climb the electricity pole last week? Nothing dey happen. No be today I don dey do this job. Even self life na part of my body. Even life no dey. Hey, something fit happen and you dey play with fire. You sure wan burn like small fish? Oh yeah, come down now. Oh, but this na about business o. I say come down. If anything happen to your light, go call IBEDC make dem fix am for you. No be this kangaroo go come fix am. See, I go report you to police. Well, carry una ladder comot for here. Baba wire. Na true we talk o. My people, life no get duplicate. Stay away from all electrical installations, cables, substations, and all transformers. Do not build under power lines. Do not ask non-IBEDC technicians to reconnect, maintain, or repair any electrical faults. Stay away from snapped wires, falling poles, or sagging wires. We advise you build at least 20 feet or 5.5 meters away from. Ẹ káàbọ̀ padà. Ọ̀gbẹ́ni Àìná Williams wọ́n ṣì wà lórí ìjókòó a máa gbọ́ Ìdòwú má bínú o wọ́n á ní right of ways high tension wa àwọn kan wà tó jẹ́ pé bóyá àwọn tó ń ṣe káràkátà ni o abẹ́ ẹ̀bẹ̀ ni wọ́n máa dúró sí ṣé iléeṣẹ́ IBEDC ló allocate ẹ̀ fún wọn tó ń fún wọn pé ibi ìníkẹ́ àbí. àwọn ò ṣe town planning. táwa ló fún wọn bẹ̀ táwa náà lọ bá wọn pé ẹ kú òǹbí wa ni àmọ́ ti wà bí kì í ṣe ogún ọdún tí mo ti ń tajà. kì í ṣe gbogbo àlàfo tẹ bá ti rí ní ibùsọ̀ ṣọ́ọ̀bù ẹlòmíà lọ gbé kọ̀ǹtínà kí ló wà ní kọ̀ǹtínà irin àti iná ọ̀rẹ́ lábẹ́ high tension ẹ wá dúró sábẹ́ ọmọ máa ń dùn electrons lẹ́ ń gbọ́ yẹn movement electricity ni ó ní tó bá wá ní. àwọn kò sọ̀rọ̀ pé wẹ́dà ni wọ́n abẹ́ ibẹ̀ làwọn ti ń. ọba àti jiná lónìí. tó ṣe é ṣe akọ̀mú wáyà báyìí. kò dẹ̀ sí jábọ̀ àkọ́ tí ó ṣe wọ́n. jàmbá ò ní òní ṣe ọlọ́run jẹ́ ká ṣe àdèmà ń gbàdúrà nàìjíríà ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ ẹ kúrò ńbẹ̀ ẹ kúrò lábẹ́ wáyà ẹ má fi ẹmọ kí tó máa ń tàn káàkiri transformer wa fence wire fence wọn lọ máa ṣàṣọ sí. ẹgbẹ́ tó bá sí náà. mo ti lọ síbi kan tó yẹ pé nínú transformer wọ́n ń gbé ọjà sínú ẹ̀ nínú transformer wọ́n á tọ́jú. wọ́n fi ṣe ṣọ́ọ̀bù òkè wọ́n fi pamọ́ síbẹ̀. gbogbo nǹkan báyẹn ta ló fún wọn ní kọ́kọ́rọ́. ẹ kò sí náà ni. a máa bẹ̀yìn a máa rọ̀yìn ẹ̀mí ò láàárọ̀ o torí lẹ́nu iṣẹ́ ti pẹ́ àsọ̀rọ̀ náà púpọ̀ àsọ̀rọ̀ pé ẹ mú wá ọ̀rọ̀ abo torí tẹ̀yìn ò bá sí àwa náà ò sí oníbàárà wa kí gbogbo wọn kan wà safe kí ààbò torí wọ́n ní àyọ̀káyọ̀ làkèrè ń yọ̀ tó fi kán lápá wọ́n ní ọ̀bọ ọmọ pé tó pé igi súnmọ́ gini. lọ́bọ̀ fi ń yọ̀ wọ́n bá gbé kan sí Sókótó kọ́kọ́ kan sí Ìbàdàn bí kó wá fò kó máa fò ká. ní tí mo wà yín sí mò ń rí àwọn wáyà tó pọ̀ rẹpẹtẹ káàkiri. kò sí kankan tó bó ń bẹ̀ o. tó bá ti bó ẹ máa chẹ́ẹ̀kì ẹ̀ lóòrèkóòrè láti rí pé kò fa jàǹbá gbogbo tí mo dẹ̀ wò yìí combustible items tí mò ń wò yìí tó bá ti kanná díẹ̀ ó bẹ̀ sí ń ràn mọ́ra wọn ni so ẹ kúrò lábẹ́ wáyà ìyá kan ló bú mi pé kán tó bí ọ ní tọ́lẹ̀ yín àyìn ní ìkọlù báyẹn rí abẹ́yìn ẹ kúrò lábẹ́ wáyà ẹ kúrò ńbẹ̀ kó má bàa fa. Okay, so if you have any question you would like our guest to proffer answer to, there are numbers on the screen. Call any of the numbers and you have answers given to your questions. Now, while we wait for the calls, now sometimes people talk about what you call ROW. Yeah, there's right of way. Right of way. Yes. So what exactly is that? A right of way is the right of all electrical installations. Their right to not to be encroached on. Those passages are meant for their installations, for their runnings. If you go there and you begin to obstruct or encroach, you have violated the right of way of those equipment. Because they are meant to, they are safety corridors. They are meant to safeguard humans and properties. And there are distances that you have to maintain. I mean, to those installations, to those equipment. Those are the right of way. And everybody has right of way. If you are a driver, you have a right of way at the round and go. That's the roundabout.
you have to wait for the other person to pass before you go your left. So that person coming towards the left is one has that right of way. If everybody is violating the right of way, what do you think will happen? Collision, accidents, all sorts of things will just be happening. So when you violate the electricity equipment, electrical installations, right of way, you are causing accidents. You are going to cause electrocution. It will be too damaging, and the cost of repair, cost of replacement, they are huge. They are humongous. So it is not. We are not looking for money to begin to repair. We don't need emergencies, and that's why we are begging, we are pleading, we are educating and informing our customers that ensure that we stay within our lanes. Don't build structures under the power lines. But is it that people don't understand what the right of way is, or they just prefer to flout it? What I see in Nigeria is that everybody just want to take advantage of any space, all the space. When you do this, you are endangering your life and the life of others. We have to obey right of way. We work with environmental agencies to ensure that safety is key for existence. Torí pé ọjọ́ ti lọ, ẹ fún àwọn oníbàárà nímọ̀ràn. Ǹjẹ́ oníbàárà gan tiẹ̀ ní àwọn ọ̀nà táwọn gan lè gbà láti lè contribute pé ó dáa o, a fẹ́ kí ààbò kó dájú ní agbègbè tá a wà. À ń ṣe community engagement, à ń sọ fún àwọn oníbàárà wa, à ń lẹ danger signs káàkiri. Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ mí ní danger signs. Náà mo fẹ́ sọ pé sáà mọ̀ báyìí. Ọ̀nà méjì ni mi ò fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀. Mi ò fẹ́ gbọ́, mo fẹ́ gbọ́. Ẹ má ṣe ẹ̀kọ́ tí etí kí ló máa ń pè náà, etí ikùn kọ́ ló máa ń pè. Káwá kẹtì ikùn sí. Ẹ má ẹ jọ gbogbo nǹkan báyẹn torí wọ́n tó máa ṣẹlẹ̀ báyìí kò ní announce ẹ̀. Ẹ kúrò ní gbogbo ibi tí ó máa fẹ́ tí jàǹbá máa fẹ́ wà torí gbogbo alámọ̀ pé jàǹbá ni pé ká dúró sábẹ́ wáyà bí ò bá tiẹ̀ ṣèyàn léṣe ṣẹ́rí electrons ẹ̀pẹ̀lẹ́ kan yẹn kò dáa fún brain. Ẹ̀rọ máa ń jẹ́ kí èèyàn máa gbàgbé ẹ̀rọ ọmọ 40 years tó ti ń gbàgbé nǹkan. Ó lè fà. Ó ń fa o ẹ lọ ń jókòó sórí bátìrì. Bátìrì ọkọ̀. Battery, ẹ mọ̀ pé electricity is the battery, so it's good. Yeah, ó máa ń pè àgọ́ ara ẹ wá rí i pé odidi ọmọkùnrin kò ṣe ọmọkùnrin. Kò lè gbérí mọ́. Ṣé bátìrì ló wá fà? Bátìrì wà bẹ́ẹ̀ o tó ń jókòó sórí bátìrì. Oògùn èṣù kọ́ ló tó o ti gbọ́ báyìí dùn. Ẹni tó ń jó sábẹ́ kínní náà tó bá fẹ́. Ẹ̀rọ tó ń gbà mí tá bá wọ bá fún owó ní ẹgbẹ́ sórí tó jókòó sórí bátìrì kò sáyé mọ́. Electricity ni ṣùgbọ́n ń gbéná jáde bó ló fi ń tán wọn fi tàbí yúnyún tó fi ṣe so ẹ jọ àmì tọ́lọ̀ bá máa dákun wa káwa náà ṣọ́ra wa wọ́n pè ọ̀fọlọ́pọ̀ wa lọ́kùnkúndùn torí pé wọ́n mọ̀ pé ńgbà tẹ́ wà láàyè tẹ́ wà ní àlàáfíà ara òun náà lẹ́jọ́ níbàárà wọn òun náà láti ń sọ láti bí ìṣẹ́jú mélòó sẹ́yìn a nílùgbàdì náà